State wo lẹ ti wá? I know from Kwara State. You say Kwara State. Kwara State. Kwara State. So, ẹ bá mi dárúkọ ìlú márùn-ún ní Kwara State. Ìlú as in town. Okay, Oro. Ìrẹ́pọ̀dùn. 2. Ìgbómìnà. No. Igbomina is not a name of a town in Kwara, but Igbomina as in Igbomina people. But okay, let me give you one. Okay. Offer. Okay, offer. Okay, so 2 more. I don't know that. It's only Ludi Oro and Ìrẹ́pọ̀dùn. Ìpínlẹ̀ wo lẹ ti wá? Ìpínlẹ̀ Ọ̀yọ́. Okay, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá mi dárúkọ ìlú márùn-ún ní Ọ̀yọ́ State. Ògbómọ̀ṣọ́. 1. Ìbàdàn North. 2. No, Ìbàdàn jẹ́. Okay, mo fún yín ní Ìbàdàn, kò sí Ìbàdàn North. Local government ní Ìbàdàn North. Okay, ó jẹ́ 2. Ṣakí. Okay, ó jẹ́ 3. Sùúrùlérè. Sùúrùlérè. Irọ́. Sùúrùlérè ò ṣe. Níbo ni Sùúrùlérè wà? Èkó. No, ní Ọ̀yọ́ State ni mo fẹ́. Mo mọ̀. State wo lẹ ti wá? Mo wá láti ìlú Ọ̀ṣun. Ìlú Ọ̀ṣun. So ẹ dárúkọ ìlú márùn-ún ní Ọ̀ṣun State. Iléṣà. 1. Ìwó. 2. Ẹdẹ. 3. Ifẹ̀. 4. Ìrágbìjí. 5. Kọ ìlú márùn-ún ní Ọ̀yọ́ State. Ìgbọ́ra. 1. Ìbàdàn. 2. Ìbàdàn. Ọ̀yọ́ Town. Okay, 3. Ṣakí. 4. Ìbàràpá.